pọ̀jù ẹ̀mígbẹ́ jẹ́lé kò ní especially ìjì rẹ̀ ọmọ mọ́ o. Àwọn ọmọ àìyẹ́ adé mùsùlùmí ayébáde ìjẹta àwọn obìnrin lọ́wọ́ lẹ́nu àwọn ọkùnrin lọ́wọ́ àìyẹ́ wá sí ìfọ̀ kí ilé ẹ̀ṣẹ́. Wọ́n bá ṣọ́ lójú ní Nàìjíríà wọ́n wá láti Amẹ́ríkà kọ́ìlé àti ìlú pẹ̀lú ìṣílẹ̀ kùdùs àìyẹ́ pẹ̀lú owó ìgbà pé bí ọdún. Ọmọ sàdù sí wọ́n ti ṣe é fún mi o, wọ́n ti ṣe é fún mi okun ọdún. Látìgbà ló ti ṣe fún mi àná wa ọkọ mọ́ mi. Ìwọ náà wàá dàgbà wá jẹ mú ọmọ adúlá ọmọdé fún mi. Ọmọ kọ́ ìlú ẹ̀jì rẹ̀. Ọjí mama ọkì ẹ̀kú ọdún wọ́n ní mímí lọ́jú ọlọ́dún ìṣòro lọ́jú ìyá ẹ̀ ọba ọmọ lè jí rẹ̀. Ọmọ ìyá ẹ̀dẹ́ ẹ̀dẹ́ kò sí ìlú kẹ́ẹ̀bá ìbẹ̀ ẹ̀fà nílé ayédáde. Ẹ̀dẹ́ ẹ̀dẹ́ bímọ ó fọwọ́ pọ́pọ́. Wọ́n ló wọlé kọ́ àmọ́pọ̀lá ọ̀pọ̀ tó jẹ ti wọn. Ayọ́ máa ń ṣe é pa àgbékékeré. Ẹ dábàá gbogbo dada fẹ́ ìlú ṣe láyé. Ẹ bá wọn ṣe. Ẹ bá délé kọ̀ọ̀dí iná tuntun kẹ́rẹ́ ẹni bá mi kí. Àdìjà kú wúra kẹ́rẹ́ ẹni bá mi kí. Ó máa jẹ́ orí. Káyìdé ẹ kí o sì ṣe inú ìdòwú. Ẹ̀yin ó máa lé pé ṣáá wọ́n jọ ayé wa gbogbo. Wọ́n ṣe máa ń gbógun bàjẹ́ bá ń dìtẹ̀. Ìyàkó ìjọba ọlọ́run ọba o, orúkọ ọmọ ọlọ́run lẹ́yìn o, ọlọ́run lẹ́yìn. Ṣílẹ̀. Adúlá ẹ̀ dàgbà ojú ẹ̀ ṣílẹ̀ ṣílẹ̀. Kùdùs wọ mọ́dún kùdùs mi. Ayọ̀ ní ṣe é pa ìdókòwé. Oyinda oyinda mọ́lá. Àti ṣìṣì pàdé àdìyà tó kú kúrò. Amínà amínà ọlọ ẹ. Ìlú Paríkìsù, Paríkì mọ́ ìyẹn. Ẹ bá kí iṣẹ́ mo kú wúrà mẹ́rin bá délé. Àdìyà tó kú wúrà mẹ́rin bá kí ewu rẹ̀. Àwọn ọmọ ìdẹ búburú sí ìdílé ìwòrò. Ayé ìta. Oh,
I'm gonna go to the hospital.